ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tí ẹ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ń rọ ìròyìn bí àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbẹ̀rẹ̀ ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Èèyàn 518 ló kú nínú rògbòdìyàn ètò ìdìbò ààrẹ Tanzania. Ìwádìí ṣàfihàn rẹ̀. Àpapọ̀ èèyàn 518 ló kú ní Tanzania lẹ́yìn onírúurú ìfẹ̀hónúhàn tó wáyé lẹ́yìn èsì ìbò ààrẹ tó wáyé lọ́dún tó kọjá. Ọ̀rọ̀ yìí ló jáde lẹ́yìn àbájáde ìwádìí ìgbìmọ̀ kan lẹ́yìn ètò ìdìbò náà. Ìgbìmọ̀ náà tí Muhammad Chande Usman darí rẹ̀ kò sọ ní pàtó àwọn tó wà nídìí ìṣekúpani ọ̀gọ̀rọ̀ èèyàn náà. Àwọn ọmọ ẹgbẹ́ alátakò àtàwọn ọmọ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti fẹ̀sùn kan ìjọba orílẹ̀-èdè ọ̀hún pé ó lọ́wọ́ àwọn agbófinró láti fi ìyà jẹ àwọn tó fẹ̀hónú hàn tako ìjọba. Ààrẹ Samia Suluhu Hassan ló borí ètò ìdìbò ọ̀hún tó sì jáwé olúborí fún sáà míì lẹ́yìn tó kó ìdá 18% gbogbo ìbò tí àwọn èèyàn dì. Ẹgbẹ́ alátakò ti júwe èsì ìbò náà gẹ́gẹ́ bí àwàdà kẹ́ríkẹ́rí, àmọ́ ààrẹ Samia Suluhu Hassan ti fèsì pé kò sí màkàrúrù kankan nínú ètò ìdìbò ọ̀hún àti pé wọ́n lo ìlànà tó bófin mu. Lẹ́yìn náà ló di ẹ̀bi ìdàrúdàpọ̀ tó wáyé lẹ́yìn ètò ìdìbò ọ̀hún lé àwọn atọ̀húnrìnwá lórí ẹ̀sùn pé níṣe ni wọ́n gbìyànjú láti yọ òun nípò. Ìgbà àkọ́kọ́ rèé tí àwọn aláṣẹ yóò mẹ́nuba iye èèyàn tó kú nínú ìfẹ̀hónúhàn tó wáyé lẹ́yìn ètò ìdìbò náà. Usman ní 490 nínú àwọn 518 èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ ọkùnrin. Ìgbìmọ̀ olùwádìí náà ní onírúurú nǹkan bíi ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀, ètò òṣèlú, àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́ àtàwọn nǹkan míì ló ṣokùnfà ìfẹ̀hónúhàn ọ̀hún. Ó ní àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lo àwọn ìṣòro tí orílẹ̀-èdè náà ń kojú láti ru àwọn èèyàn sókè láti kópa nínú ìfẹ̀hónúhàn ọ̀hún. Àmọ́ ṣá, àwọn ọmọ ẹgbẹ́ alátakò ti bu ẹnu àtẹ́ lu àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún pé ààrẹ ni wọ́n ń sojú fún dípò kí wọ́n ṣe ti àwọn aráàlú. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.